wọ́n ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ni wọn kì í gba bẹ́ o. Ó dún ju bàrẹ́tà lọ. Ìbàdàn ni Ìbàdàn ni mí. Ẹ wá lórí ìyá yín. Ẹ jọ bí wá síbí ni. Ó dáa. Ẹnu ọ̀ka sí rí bàbá bàbá bá yín. Fọ́fàdà yá yín. Ọdẹ ń lọ làwa àwa làwa wà lójúmọ̀ pò. Tírí bàbá wa dúró jagunjagun ni Nìbàdàn. Àlàmọ́ agbórí ọ̀tẹ̀ ìjòyè. I just want my people to know. Eré bàbá bàbá wa ló wà ní mọ̀pọ̀ yẹn ọ̀dẹ́rìn lọ. Ibo la gbolé yín. Tabakẹ̀tù máa tún délẹ̀. Ó yẹ kẹ́ kílíìmù lu bàbá yín ni. Ó yẹ kẹ́ máa kílíìmù Ìbàdàn. Ọ̀rọ̀ wà o. Oríjínà ọmọ Ìbàdàn yín díjìn. OSP1 ọmọ Pàṣọ ọmọ Báhásí tí ò gbọ́ nǹkan kan. Ó tún wáá jẹ́ ọmọ olólùfẹ́ Alhaji Saheed Òṣùpá. Mande tó akórèdé ẹ pawọ́pọ̀ ẹ gba tọwọ́ ẹ̀ kẹ́ fi ṣe tí ò dáa fún. Ẹ gba tọwọ́ ẹ̀ kẹ́ fi ṣe nǹkan fún. Tó bá jẹ́ ló bá gbójú lé ẹgbà lọ́wọ́ ẹ̀ kẹ́ fi ṣe nǹkan fún. Bàbá làwọn èmi gan-an mi àní wọ́n ń gbọ́ ẹni tì àní wọ́n ń gbọ́ nànú nànú sọ. Òyà ó ti wá di agbòwèrè báyìí. Ẹ ti fẹ́ ká máa fagùn báyìí. Ó yá ẹ jẹ́ kán fi wálẹ̀ báyìí. Káwọn ẹni tọwọ́ kọ́ máa dùn báyìí. Káwọn ẹni tó máa ké mọ́sí mi dà ara ilé mi dà. Orí ń ro ayé o. Ẹ bá bìlífù pé wèrè bẹ lórí. Àwọn agbọ́n máa fọwọ́ sórí báyìí sọ̀rọ̀ ẹ rà pé brain box tá a ṣe ń jọ́ sí kò tí correct. Àtúntú ọpọlọ yín lè padà tó máa tún ṣe tí ó bá wá gbà máa rà mí síbẹ̀. Tẹ́ bá rà mí síbẹ̀ á pátì àti mọ́tò àti brain box ìyá yín alówó ju àwọn tó máa rà mí. Wọ́n máa transcrib ẹ lọ ṣáńgìs. Àwọn torí sádà á. O máa ń bẹ̀rù tẹ́lẹ̀ tó ń bẹ ní géètì. Àwọn ọgbọ́n nǹkan kan. Ẹyà kétì yá ẹ̀ ẹyà pa ẹyà orí ẹyà ọgbó kan ẹyà nítì lọ́tọ̀ọ̀tọ̀ náà máa ta. Lẹ́dà ò gbọ́ nǹkan kan o. Tó bá yẹ ti jẹ́ pé ọ̀rọ̀ Pàṣọ àfi kẹ́ má jẹ́ kí n gbọ́ tí má fi lè gbọ́. Àfi kẹ́ sọ dáadáa o. Tẹ́ bá sọ dáadáa tí má fi lè gbọ́. Tí bá gbọ́. Ẹ jẹ́ sọ pé olóńgbò yín tó bá rí àwọn ikú. Àwọn yàláyà ikú wa olóńgbò kan máa sá lọ ságbe ní ogun pa lọ gbogbo àwọn yàláyà ikú lọ́ọ̀dún mọ́ta. Ọ̀gbẹ́ni ikú tó ń pa sí gan tún wà tó ń fọ́ ni. Àsìkò máa rí ikú ó máa ya pé ikú tó jọ̀yà lọ́wọ́ ogun pa àgbẹ̀ ni ìrògbé nìkan. Ọ̀gbẹ́ni pariwo olóńgbò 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 níwájú àwọn wo. Àpò ráìsì lásán tó máa fi ń di ráìsì ẹ̀kan délẹ̀ fòlówó bá ti lè kó sínú ẹ̀ hàn bí yẹ ẹ̀rí ẹ̀ fi nà ògiri. Fífọ́ lórí ẹ̀. Olóńgbò ọ̀nà. Olóńgbò. Wá olóńgbò tí mo ti ń sìn láti kékeré. Olóńgbò tí mo ń sìn láti kékeré. Tó ti wá ń pe kú pa nǹkan kankan jẹ tó ti rò pé orí ìyá ẹbí tí mò ń sìn ẹ̀hún lè lágbára jù mí lọ. Máa sọ ẹ́ sínú àpò máa forí ẹ̀ náà kiri. Bí yẹ ẹ̀rì. Bí ẹ. Wá lọ bìlífù pé èmi ni mò ń sìn ẹ̀ láti kékeré olóńgbò tó ti ń òun wà nínú ilé mi. Mò ń dá oúnjẹ àmàlà mò ń dá gbogbo ẹ̀ fún ẹ. Oúnjẹ àjẹkù ráìsì ni máa jẹkù ni máa fún ẹ. Àmọ̀là tí máa jẹ kù ni máa fún ẹ.
egun chicken ti ma je ku ni ma fun e okay mo wa fun e yen o ti wa nso ra wa bi ni fipo ri ya eyi mo gun ode ma mu e so wa ba e ma fi ku mo lu je pa lori mi lo la re apo rice ti ma fun e je na ma fi mu e ele mole o da sun ah hey awon kan de wa won mo taste e daku yakubu no ma pe mo ti da sun hey awon ele won ma te bati ni e ba golo marun e ba won kongo awon ele ma e ba 5 kongo yakubu to ti tobi tan to believe pori ya e yo ma do e sinu kan ma lu pa nsin bi ayan gbengari o Alaye ba anu bi la ba nga ni po ogun le o Ologba ke ba jara ma ba no bi ake ba je o Ala mu mi gi mo la o ti o yin da o Ibana bi la be ayo lope gunle Ola dadi ni ola ni ala mo pop so yin dare o Eyin bana to ba so pe afa 100 now we Ibana to ba so pe afa 100 now we omo emi to ba so fun e pe anfa 100 now we ibano bi ti ri oyin da ko si 99 le ya 100 now we aliba ibano bi ti ri mo le ko si 99 le ya 100 now we ayin ti ibano so so 100 now we ayin te mi mo pe ko si 99 le ya 100 now we aliba ko si 99 le ya 100 now we bate ko si 99 lo ya so fun 100 now awa gba fun paso jibola awa gba fun paso jibo babeji awa gba fun paso baraka o awa gba fun paso jibara ima bi lai awa gba fun paso baraka Oyin lo ma ala mo ogunle Oyin lo ma ibare ejoy Lo ma ba so ogunle Ala mo la be ayo lo pe joye ogunle Lo won le tin la be kala mo ogunle Balagade to ba si ta won to be mi mo se dake Hey si o ba si ta won to be mi mo se dake Lo ta wa mi fe ke ni bodi ko be mi mi o le dake
And mi o ti e fe anybody ko pe mi ele dada lota yo mi o ni woju anybody mo mi ele dada te baba mi soro mi o ni gbo mi o ni woju anybody mo mi ele dada can you go my garage panzo mi o le fara mo ẹgbẹ́ mi wọn kan ló jẹ́ ká kọ́ máa ẹ̀ ẹ̀ ò yẹ lẹ́ni àpọ̀ ẹyin tí ẹmí ẹ mọ pé tí o bá sí táwọn tó bẹ mí ni mo ṣe dákẹ mi ò tiẹ wá fẹ kẹni bọdí kó bẹ mí ni ò lè dákẹ ẹjọ ẹ má pè nù bá mi ni ò lè dákẹ ẹ fi kọmẹǹsì lẹ o ni ò lè dákẹ torí pé kẹni kan máa gara sí pásọ mi ò lè fara mọ. Ẹgbẹ́ mi wọn kan ló jẹ́ ká wà kan máa yẹ yẹyẹ yìí ẹ ò yẹ lẹ́ni àpọ̀ lé ẹ. Ẹyin tí ẹ̀mí ẹjọ́ wa. Kò sí ìtòdùn tó ń já wọn lọ o, kò má sí ìtòdùn tó já wọn lọ o. Kò sí ìtòdùn tó ń já wọn lọ o, kò má sí ìtòkòrò tó já wọn lọ o. Àwọn tẹnìkan ṣètò òbí ìṣòro. Tọmọ Ádámù fẹ́ ti yẹ o. Àwọn náà lẹ́nìkan ṣètò òbí ìṣòro. Tẹ̀dá fẹ́ rí mi ẹ̀ lákìtọ̀ o. Kò bá sí ìtòkòrò tó já wọn lọ o. Kò sí ìtòdùn tó já wọn lọ o, kò má sí ìtòkòrò tó já wọn lọ o. Ẹyin tèmi, kò sí ìtòdùn tó já wọn lọ o, kò má sí ìtòkòrò tó já wọn lọ o. Àwọn tẹnìkan ṣètò òbí ìṣòro. Tọmọ Ádámù fẹ́ ti yẹ o, Alábí. Àwọn náà lẹ́nìkan ṣètò òbí ìṣòro. Tẹ̀dá ò fẹ́ rí mi ẹ̀ lákìtọ̀ o. Kò má sí ìtòkòrò tó já wọn lọ o. Ẹni tóbi ló jọ. Bọ́lágádé ẹni tóbi ló jọ o. Ẹ má bá wọn jà sí ẹni tóbi ló ń jọ o. Kẹ́ni mámà ni olérè tí ó jẹ òde ayé ẹni tóbi ló ń jọ. Aláyé alẹ́ ni tóbi ló jọ o. Bá mi pàṣọ, dáàdì mi àlàáfíà, ẹ fi ẹlẹ̀. Ẹni tóbi ló jọ o. Àwọn tí wọ́n bí ló jọ o. Aláyé àwọn tó ń bí náà jọ o. Kẹ́ni mámà ni oníríkì sí ẹ̀dá ayé ẹni tóbi ló jọ. Báàzi, èmi ò ní nǹkan méjì tí mo máa sọ ju pé wọ́n ò ní rojú.
Bazi. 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 Bazi Sami pe o won ni roju o eni to ba nsoro ge la ida o ko ni oju Bazi pe won ba nsoro eni le Bazo, bi won ba nsoro ke lode oga dadi melabia bi won ba nsoro ke mami kon loju ota won ni loju baba ngbo baba ngbo Bazi, why you are worried about paper? I bear when I go live out paper on you. A pretty cooker saying, Bazi, what did you do? I won't worry to go back. I bear when I go live out paper on you. A pipe is cooking as I swan you. You want to watch you, Lola, marriage, you go out. I live out. Ah, I got a bass in the monkey. Alabi ni mo ki baba ni Bazo to ra won mo gbo mo wa Awon yen ni mo gbo mo bra agun le o Lowo won ti murajo ni hunla won lo pati redere ede o pe kon le fun won ni jiye o kon le fun won ni mimo o Lowo And you got your tennis is better. Check on Kaimo, be a perilazo. Ya, ni wa bambe o. Oma basma, ajibola bazo. Basi mo duofu baba minyo. Basi mo duofu baba. Hey. Bono te bagbo ojo e ma mi ku oru e ma bo mo mo la ai won we se o ba mo la la yo ah Conda. Oh, my bazo. What is the number of jar? Am I be cool? Am I from all my life? Oh, I love you. Conda. Omo Bazi, I think we don't want to go to my bar. Go to my girl. Let me see my baller. I don't want to go to my bar. I don't want to go to my bar. Hey! Ali, you're all over.
God. Oh my God, Fuji.